Yorùbá mọ Oòduà o. Òkè Ifẹ̀. Òkè Ifẹ̀ jẹ́ orí òkè kékeré tí ó ga ní ìwọ̀n ẹsẹ̀ bíi 15 àti díẹ̀ láti òkè sí ìsàlẹ̀. Orí òkè yìí ni Oòduà sá wá ní ìgbà kan nítorí adé rẹ̀ tí ó fi pamọ́ sínú ìkarahun ìgbín. Adé Odùduwà ìkarahun ìgbín ìgbà pọ̀pọ̀ kékeré tó jáde. Ọ̀fọ̀ àti ògèdè ni Oòduà pa láti gbé adé ìjáde láti inú ìkarahun ìgbín yìí. Òkè Ifẹ̀ yìí náà sì ni wọ́n ń pè ní Òkè Ìdànrè. Ìlú Ìdànrè jẹ́ ìlú kan ní ilẹ̀ Yorùbá ayé ìjọ́un tí ó ní agbègbè tí ó tóbi pọ̀. Gbẹ̀bíṣẹ̀rẹ̀, Agric, Olúṣẹ́rẹ́. Ìdànrè náà ló dé Ọ̀kadà títí dé Ọ̀rẹ̀. Àfonífojì ni ó la Ìdànrè àti ìlú Bìní. Àfonífojì yìí ni à ń pè ní Ìfọ̀ṣùn nílẹ̀ Yorùbá tí àwọn ará Bìní sì ń pè ní Òfosùn. Orí òkè Ìdànrè yìí ni Oòduà àti àwọn ọmọlẹ́yìn rẹ̀ bíi Ọlọ́fin Àrímẹ́ta àti àwọn tó kù sá sí tí wọ́n sì ń gbé fún nǹkan bíi 1000 ọdún kí wọ́n tó sọ̀kalẹ̀ wá. Orí òkè Ìdànrè yìí ni ìyanu oríṣiríṣi ti máa ń wáyé. Lẹ́yìn tí a bá gun òkè tán, a ó wá máa tẹ orí ilẹ̀ iyẹ̀pẹ̀. Lórí òkè yìí náà ni bí a bá tẹ̀ síwájú, a ó rí àpá ẹsẹ̀ Àgògò níbi tí a ti rí àpá ẹsẹ̀ àbáláyé kan lórí àpáta yìí. Nǹkan àràmàǹdà tí ó wá wà níbi àpá ẹsẹ̀ yìí ni pé bí ọmọdé bá ki ẹsẹ̀ rẹ̀ bọ́ àpá ẹsẹ̀ tí a wí yìí yóò sì súnkì láti gba ẹsẹ̀ ọmọdé yìí. Ẹ̀wẹ̀ bí ó bá ṣe àgbàlagbà àpá ẹsẹ̀ yìí á fẹ̀ sí i á sì gba ẹsẹ̀ àgbà náà láì ṣòó. Àmọ́ bí ó bá jẹ́ àjẹ́ àbí oṣó àpá ẹsẹ̀ yìí á fẹ̀ kọjá bẹ́ẹ̀ á fẹ̀ kọjá ẹsẹ̀ ẹni bá ki ẹsẹ̀ bọ́. Ìṣe lonítọ̀hún á sì bẹ̀rẹ̀ sí ní máa kà bòròbòrò. A máa jẹ́wọ́ iṣẹ́ aburú tó ti gbé ṣe láyé. Bákan náà ni omi àpáàrà àti odò àrùn wà lórí òkè àràmàǹdà yìí o. Omi àpáàrà yìí ni omi kan tí ń sun jáde láti inú àpáta. Bógun bá yá, omi yìí ni àwọn jagunjagun àti ológun ìlú Ìdànrè fi máa ń pa ara wọn kí wọ́n tó bọ́ sójú ogun. Ìgbàgbọ́ ni pé ẹni bá fi omi yìí pa ara níṣe lẹni náà yóò lè légun tá a ṣòro gbé nílẹ̀ bíi tẹ̀rín. Odò àrùn sì ní odò awo àrùn tí ó wà lórí òkè Ìdànrè bákan náà o. Odò yìí ni àwọn ará ìlú Ìdànrè fi ń wo àrùn. Odò àrùn ni wọ́n fi ń wẹ gbogbo àìsàn tí bá ń bá wọn fínra, tí wọ́n fi ń wo àwọn aláìsàn yìí. Lórí òkè Ìdànrè yìí náà ló wà o. Omi yìí náà sì ni wọ́n mu tí wọ́n fi ń dáná, tí wọ́n fi ń gbọ́ oúnjẹ. Ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àtijọ́ pẹ̀lú ẹní àràmàǹdà tó so sórí òfurufú láì fi nǹkan kan tàbí okùn tàbí igi sórọ̀ sórí òfurufú. Èyí kà màmá iṣẹ́ ọwọ́ Elédùmarè ni. Kò tán síbẹ̀ o. Àwọn nǹkan àràmàǹdà mìíràn bíi ìwé àìríkà tí Odùduwà mú wá láti ìlú Íjíbítì náà wà lórí òkè yìí o. Ǹjẹ́ mo ti wí ní pé a lè kan ebè lónìí, ká gbin iṣu tàbí ọkà lónìí, ká sì tún jẹ iṣu tàbí ọkà yìí náà lónìí o. Bẹ́ẹ̀ ni ìyẹn ní orí òkè Ìdànrè yìí ni o. Àwọn ohun àràmàǹdà àti ìyanu tí àwọn ará Ìtárí ni wọ́n ṣe ní ọmọ onídán Ìdànrè. Ìdànrè ìdán ọmọ onídán Ìdànrè. Tí ó wá di Ìdànrè lónìí. Ẹ jẹ́ n sọ wípé láti dé gbogbo àwọn ibi àràmàǹdà orí òkè Ifẹ̀ tí a ti mẹ́nu bà yìí, ìrìn ọjọ́ kan gbáko ni o. Bẹ́ẹ̀ ni ìrìn ọjọ́ kan gbáko ni ènìyàn yóò rìn lórí òkè Ìdànrè. Gbogbo èyí la ó tọpẹpẹ nínú apá kejì òkè Ifẹ̀ tí ń bọ̀ dẹ̀dẹ̀ lọ́nà. Kẹ́ ẹ yá padà wá. Ọmọ Oòduà, ọmọ onídán.
ìdánrè.